Alléluia. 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 Qui a tout son malheur encore et qui vit encore comme mon vie d'ada. Et qui ne rien tout mon vie bien. Mais tu vois son malheur comme vie d'ada. Et qui ne rien tout mon vie mon vie encore. Mais des mains gros pour qui tout son malheur encore. Il est dur à t'y connaître. Today is my free day. Today is my joy day. Mi jade special day, environmental day. Mi jade rara. Mi tenda yo lohun mi lo church gan. To ba fe ni appointment. Kin se ojo Saturday mi o ba yan lo party. Mi ba yan se party sugbon ori ofe ti mama mi to bi lowo mi. Nibati mo pe olugbati oludari jo pe mi lohuro yi pe dodo ni game ni ko ma lo. Ori pe ojo environmental. Ah ba mo se be de ojo elegba. Mo de ni kini kan be eni kokon ri to ba ti ojo elegba won ti kini kan. Ebu de ma pa mi ni ojo elegba dada nitori pe mi o lara iya ni pe. Mo ni tori pe ise ti mo ma se ise omo mi ni. Eto ajo okunrin to ye pe obirin ni ma ni mi o ni wa awon obirin ko do so lorugo. Mọ́nìgbàtí màmá pè mí tó ní ọkùnrin ni ìbéèrè rẹ̀ sọ fún wa pé gbogbo ọmọkùnrin tó ń ṣe àkọ́bí òun láwọn pè ní mímọ́ fún olúwa ìdí tí mo fi wá lóòrọ̀ yìí nìyẹn ogún òun lé ní 9:30 mo rí pé kò sí ọlọ́pàá tó lè mú mi àìdí káàdì méjì lọ́wọ́ lọ́wọ́ mi tí mo bá bọ́ tàwọn kò sí ọlọ́pàá náà mo ní méjì lọ́wọ́ mo ní ti wòlíì lọ́wọ́ mo dẹ̀ ní ti ìjọba lọ́wọ́ tó mú mi pé mò ń bá ìjọba ṣiṣẹ́ ṣùgbọ́n orí ọ̀bẹ yìí mi jẹ́ èmi nìkan ni màá jẹ. Gbogbo ọkọ̀ tó wà mí ni ó jẹ orí ọ̀fẹ́ náà bí orúkọ Jésù fún orí ọ̀fẹ́ jẹ ọmọ tuntun yìí ìtì olúwa fi ta wá lọ́rẹ̀ yìí ní orúkọ Jésù ayọ̀ ẹni kọ̀ọ̀kan wa lọ́dún yìí bàbá yóò fi lé wa lọ́wọ́. Ohun púpọ̀ tí a ti ń nàgà mú láti ọjọ́ pípẹ́ tí ò ti tẹ̀ wá lọ́wọ́ yálà lórí ẹ̀dùn ọkàn kan ni mo gbàdúrà gẹ́gẹ́ bí ìpè àti ìrìnjú mo gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán níṣẹ́ lówùúrọ̀ yìí. Mi ò lè sọ pé tí mo lè kọ iṣẹ́ náà ibẹ̀ lè sọ fún mi pé ọmọ ọkùnrin tó ń ṣe àkọ́bí la ó pè mí mọ́ fún olúwa mo dúró lórí kí ẹsẹ̀ àpáta mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ọkàn tó sunkún lórí ohun kan tàbí méjì mo sọ pẹ̀lú ìpè mo dàpẹ̀ pẹ̀lú ìpè tí bàbá mi mo ṣe mo dà pẹ̀lú ìpè tí Jésù tàbí pè ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá òdo mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀sán yìí. Ní ẹ̀kẹta gbogbo ohun tó jẹ́ ìdùn ẹ̀kọ́ ẹnìkọ̀ọ̀kan wa bí a ṣe ń padà lọlé bàbá yóò fi lé wa lọ́wọ́. Mo ní bàbá yóò fi lé wa lọ́wọ́. Mo ní bàbá yóò fi lé wa lọ́wọ́. Àṣẹ́gun kò yí padà o. Mo gbọ́ ohun tí Olúwa sọ lọ́wọ́lọ́wọ́ kí n tó lọ sínú iṣẹ́. Ìwọ tó ti ń báyàn jà tó ní ẹ̀dùn kan tó ń bá Ọlọ́run sọ tó bá délé kò lọ làjà gẹ́gẹ́ bí orúkọ bàbá mi. Kì í ṣe pé orúkọ yẹn lọ́lúwa sọ fún mi o kì í ṣe Adélájà. Tí o bá ní ènìyàn kan tó ti ní ìjà pẹ̀lú ẹ̀ láti ọjọ́ pípẹ́ tí ẹ̀dùn kan sì ń jẹ ológun pé bàbá láti ṣe. Tí o bá ní ẹnikẹ́ni tó sì ń bẹ ohun kan tàbí èkejì lọ bá ń tọ̀hún lájà. Nítorí pé ẹ̀mí mọ́ Ọlọ́run sọ fún mi pé ní ọdún yìí gbogbo ohun tí àwọn ènìyàn ti ń béèrè láti ọjọ́ pípẹ́ olóhùn fẹ́ fi lé wọn lọ́wọ́. Mo tẹ gbàdúrà ní orúkọ Jésù mo dá pẹ̀lú pẹ̀lú àwọn àgbààgbà tí ń bẹ níbí nítorí pé àwọn abiyamọ tòótọ́ ń bẹ láàrin wa àwọn màmá wa gẹ́gẹ́ bí ìyá Deborah àti Tanpe níyà ní Israẹli. Mo sọ pẹ̀lú ìpè àti ìrìnjú mo dàpọ̀ pẹ̀lú ti àwọn àgbààgbà tó ti lọ pẹ̀lú ti ẹ̀mí àwùlí pẹ̀lú àwọn abiyamọ òde ọ̀run àti àwọn èwe ti ọ̀run ní orúkọ Jésù gbogbo ọkàn tí ń sunkún fún kan fún èkejì. Bàbá yóò fi lé wa lọ́wọ́. Mo rí pé mo lọ làjà pẹ̀lú ẹnì kejì ní orúkọ Jésù ìrẹ ayọ̀ yóò tẹ́ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Mi ò ní kí bàbá wa mọ pa sọmọ lórúkọ ó ti ń sọmọ lórúkọ o. Mi ilẹ̀ ti bèrè ohunkóhun lọ́wọ́ ẹ̀ mi ò ń gbowó kan owó bíbélì mo máa ń gbà. Àwọn tó bá rántí ìgbà tá a wá bí nígbà tí bọ̀dá mi yìí mo lọ wà. Ẹ̀rọ tí nígbà tá a wá sọ ọmọ àkọ́bí lórúkọ níbí. Gbogbo owó bíbélì lọ́wọ́ yín tàbí bẹ́ẹ̀ kọ́.
ma fe gba owo bibeli yen ṣugbọn ko ti ya ṣugbọn owo ti baba ọlọmọ fi sibe ni owo ọkọ mi ti mo fi de bi ni o lo ko se mi lọwọ nitori pe mama to bi lọwọ mi pupọ ni oruko jesu omo lo yoruba wa kale amen jesu awa n lo lati sọmọ loruko baba wa ati ọlọrun wa awọn ohun elo wọnyi ni o ta fi sọmọ loruko ọlọrun baba wa ya sin.